instrumental yi ba tin dun awon lolufe kan mi ati awon to ferin bo lohun lara mi won la won fe gboro lenu yi obi instrumental yi ba tin dun awon ti won ka oro mi sile fi ranse si mi pada opolopo atakiji kiakia won ni je n ka oro la ka yi le lenu omo yi adisa mi ko ni mu soro oba to le mi to le bun mi ni dun nu mi olohun ogo ni foko re iwo to ni imo ikoko ati gbangba olohun ogo ni foko re o iwo to n sawari omo talaka ninu kusikusi olohun ogo ni foko re iwo to n pe ogo jaje lati nu ofo to so ogun dogo ogo ni foko re oba ti n gbe laarin awon kerubu iwo to n si ohun to wo fe ni o wo la ko to wo oya to wa dunnu mi lekutu aro yi oro ti ma so yi ko mo dodi mi fun idajo mo ko mo dodi mi fun idalare ojo Thursday mo so awon ona mi teyan fi le mo egun abawaye re adisa mo loru ni mojumo atunko si mi a fi itokan ran mi leti pe nigba mi bi owo se da to ona ti ri owo ohun lona to wa legit lo mu kokolopo sa ere jalamba to si fi kuro laye kori toroto ni bi to nfoju si oto ni bi to wo re wa nigba mi inu iran eyan ninu generation eyan la fi oro re si amo ko mo be ni o Wumi, won pokunrin kan ni Adolf Dassler beni ni se akose re beka ni amo nigba ti o pada wa la laye pelu igbese akoko to gbe ni 1920 ni gbogun agbaye akoko pari tan ni Germany ti n lo parachute ati gbogbo awon nkan mi lati so pe oun fe se bata isere idaraya beni o oun lo pada wa di Adidas nje mo pe Cobbler ni baba re Cobbler ni baba re beni amo ise akose to nkoko se laye ati n to yan laye won ni ko mo de nkan o se n din bread ni n din pekere amo ko ri ona abayo adisa o fe ko wo koro nu okan re nigba mi o ti dawole okowo to po lo repete se ta firan mi ni mo nje ona to ila fun mi ni mo nto nigba mi si ni o ka application lo jara o ta siko kan bi frustration ti fe mo setting die die frustration ba si gbina ya tara di depression mo yan lowo bi depression ba ti lagbara to laye yan wa la nlo die die nu wa la nbo kere kere olomo ji okun emi re o ja inu iran re na la fi nti o fi pada wa la si baba nla baba re ti nsa awon ise kan nigba kan won si suke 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 won si ba ti won lo awon ise ohun lo laju je keyin o ko sile lara ise ohun ni wo si ti pada wa la laye be ni mo so se ta fun mi ni Cobbler ni baba Adolf Dassler Cobbler ni baba re ise bata sise ni lara bata yi na ni Adolf Dassler ti pada wa rowo mu bo ti je pe beka ni won train ohun fun be ni o opolopo banka to so tai mo yo pada mo je gbese loni ranran abi kan pada wa fun ni wi gbele ngbo baya ti o si ni mo pe ise agbe ti baba nla baba ohun se tele tele lohun se lona igbalode ki lo lo ile iwe fun be ni n ti o pada wa fi rowo mu nu ipe nbe lori elomi be ni ko mo baba nla baba re na ni wuli ngba kan amo ise wuli amo su omi nigba mi nigba ta re ba nse tiko lati rin awon irin ajo kan ki ise pe boya ko sona nbe o le je emi susu emi rere ni won fun oni tori ngbo ba ti gboro ise yi ni o bere si ni mo se o bakan kan lara be ni o a beta ko pada ko joko sunun meje ti okunrin sun ko si pe awon gbogbo to le pe nu re ba je aro ati adofin nu re lo pe ni be ni o won ti won tin se nu iran re tele ti won pati o le je en ti o pada wa la onu oro aje elomi inu laye ona igbalode lo fi se o se pada wa rowo mu gidi gan be ni o Dad of Dassler ba joko ti oro ti bread ti ntin kakakiri ati pe kire mu lo laye won mu Adidas dola kakakiri be ni ise baba nla baba re lo pada wa gbe sita be ni nse ta fi ranwo na nu ki la ran wa le aye wa se nigba mi un ta won se lona ti o to tabi ti won o se lona to to tabi ti won se ti adakure ku ba won loju ona un lo pada wa di nti pada wa dola si wo lara ti gbogbo aye o si fi mo Go Smith ni baba nla baba elomi mo ba tin soro seun ni mo gbon ti alon lohun mo je ko hun ri n to pada wa se nu inu ran re ni gbogbo n to fi je eyan wa be ni won ti n fowo to mi anu ni mo bere fun ko lohun fa lohun ju oro mi ko fi yanju oro ti wona oro ti mo so ni kutu aro yi mo fe ko gbe wo dipo ti n je gbese ju be ni si ni won so fun o pe ori olola ni o won ni apesi ni o mo ise wo na lo pada wa so to fi je eyan sewo lo se to fi je eyan ni ajo wo lorin to fi pada wa muriye laye to fi fufi destiny bi asa oloyinbo wonu generation re
kini won se pati nigba kan kini awon iran kan tun se mo to je pe nu ran re ni won ti bere nigba kan kini baba re se nigba kan ti akude de ba o le je nti wo fi lanu adisa wo fun mi lorin jari won fowo to mi ju kilo de gan onidiri ni yelomi ise to ye ko ra gbe laruge nu amo ohun lo won mo diri ba 20 naira gba 40 naira iwo nikan bi afogo re pamo sinu ibi ti o si tun mu mi nlo iwo nikan lo ye ko le ye nikan boju wo le Femi Alabi olu aye awon afowo to ni le ye ati toki okun mo ti diro mo o diro mo Olodumare ti diro mo o diro mo tumbo ma so no mi ni be ise afa ni won se tele ni ndile kan Olaju ti je ko ju ise ohun le o pada joko mo da awon eyan lohun ni man yi ma sa lo London iyo bi loruko mi eni itan Olusegun Bamidele Adisa loyin lohun mo ya